àfi kí Ọlọ́run kó máa ṣọ́ èèyàn ni o, pàápàá àwọn tẹ́nàntì tí ò tí ì rówó kọ́ ilé wọn tí wọ́n ń gbé ilé onílé. Pẹ̀lú bí ọkùnrin láńlọ́ọ̀dù kan tí wọ́n pè ní Adebayo Salami tó jẹ́ láńlọ́ọ̀dù ní agbègbè Apátúkù tó wà ní Onírèké ìyún ní agbègbè Àkóbọ̀ nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú bó ṣe lọ pe àwọn adigunjalè wọnú ilé tí àwọn tẹ́nàntì ẹ̀ gbé láti wá jà wọ́n lólè, tí àwọn adigunjalè náà sì pa tẹ́nàntì ẹ̀ kan, kódà tó fipá bá àwọn ọmọbìnrin ẹ̀ láṣepọ̀. Ọ̀sẹ̀ tó kọjá níṣẹ̀lẹ̀ ìbànújẹ́ máa ṣẹlẹ̀ lágbègbè Àpátùkù tó wà ní Onírèké ní agbègbè Àkóbọ̀ ní ìlú Ìbàdàn. A gbọ́ wípé bó tilẹ̀ jẹ́ pé ọ̀kan lára àwọn láńlọ́ọ̀dù àdúgbò tó lórúkọ tó lẹ́nu ni Adebayo Salami tá à ń wí, ṣùgbọ́n onígbọ̀wọ́ àwọn adigunjalè ni o. Gbogbo ìpàdé ààbò táwọn láńlọ́ọ̀dù máa ń ṣe lórí wípé ètò ààbò àdúgbò wọn yóò ṣe dára táwọn adigunjalè kò ní lè máa wọlé, ìnú Adebayo Salami máa ń gbẹ̀yìn lọ tú fún àwọn adigunjalè yìí o, táwọn láńlọ́ọ̀dù ẹgbẹ́ òsì mọ̀ pé òun ni onígbọ̀wọ́ wọn. Láìpẹ́ yìí làwọn adigunjalè ya wọ ilé tí Adebayo Salami ń kọ́, tí wọ́n ja àwọn tẹ́nàntì lólè, tí wọ́n sì pa tẹ́nàntì ẹ̀kan tó ń jẹ́ Mákànjúọlá Ògèdèǹgbé. Kódà àwọn ọmọbìnrin ọkùnrin náà méjì tí wọ́n ju ọdún 14 àti ọdún 10 lọ ni làwọn adigunjalè náà fipá bá láṣepọ̀. Ṣùgbọ́n o, gẹ́gẹ́ bí àwọn àgbà ṣe ní, ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ṣoṣo ni tolóhùn. Ọwọ́ máa padà tẹ àwọn adigunjalè tí wọ́n lọ jalè ládùúgbò míì. Ìgbà tí ọwọ́ ìyá tẹ̀ wọ́n, táwọn ọlọ́pàá ṣèwádìí ni wọ́n tú àṣírí pé àwọn náà làwọn jalè ní ilé Adebayo Salami, àti pé bàbá náà ìlò onígbọ̀wọ́ àwọn tó máa ń fún àwọn ní ọwọ́ táwọn yóò fi ṣiṣẹ́. Ọjọ́ Ẹtì ìyẹn ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá tó jẹ́ ọjọ́ 16 oṣù kẹfà ọdún yìí ni àwọn ọlọ́pàá ni wọ́n lọ gbé Adebayo Salami. Bẹ́ẹ̀ ló ti jẹ́wọ́ pé lóòótọ́ ni òun ṣe nǹkan tí wọ́n fẹ̀sùn ẹ̀kan òun náà o. Ọwọ́ àwọn adigunjalè orúkọ àwọn adigunjalè mẹ́ta tí ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀, gẹ́gẹ́ bí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbẹ́ni Adéwálé Òṣìfẹ̀sọ ṣe fìdí ẹ̀ múlẹ̀, ó ní Ibrahim Razak ẹni ọdún 31 31 years of age, Abíọ́dún Ọlálékan ẹni ọdún 22 32 years of age, àti Abọ́ládé Mọ́rẹ́nikejì ẹni ọdún 24 34 years of age. Wọ́n lóun gan ló fi ipá bá àwọn ọmọ olóògbé Ògèdèǹgbé tí wọ́n pa, wọ́n lóun ló fi ipá bá wọn láṣepọ̀. Adéwálé Òṣìfẹ̀sọ wá fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn yóò fojú àwọn afurasí náà ba ilé ẹjọ́ tí wọn yóò sì gba ìdájọ́ tó yẹ lábẹ́ òfin.